Gbàgede Ìmọ̀ TV níbi wọ́n ti ń dábì ẹ̀dùn tí wọ́n ń rọ̀ bí o. Gbàgede Ìmọ̀ TV láti gbóhùn sáfẹ́fẹ́ láti ń dábì ẹ̀dùn tá ń rọ̀ bí o. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa pa kú dédé àsìkò yìí. Àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀dọ̀dọ̀ bí bó ló ti rí lọ́dọ̀ tí yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Inú mi ò dùn àtọ́. Ìdí tí inú mi ò dẹ̀ fi dùn ni pé Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé àwa fúnra wa, àwa ọmọ Yorùbá fúnra wa, Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé àwa la máa fọwọ́ ara wa ta ara wa síta nílẹ̀ Yorùbá. Ẹ bá mi pé gbogbo àwọn balẹ̀ Yorùbá pátápátá kí gbogbo wọn wá wo fídíò yìí. Bọ́ọ̀ lẹ ṣe lè pè wọ́n? Bẹ́ẹ̀ ṣe lè pè wọ́n ni pé kẹ́ ẹ pín kó dọ́dọ̀ gbogbo owó ìṣòwò nílẹ̀ Yorùbá. Dẹ́ńṣẹ́ rí gbogbo àtàǹtakò Tinubu. Àsìkò ní tá máa gbé differences wa sẹ́yìn, tá máa face reality. Àsìkò ní tí Yorùbá nídìí láti fira wa ṣọ̀kan. Otherwise, ọlọ́pàá ẹ̀ka lù sí Ìgbòho láìpẹ́. Afẹ́ o, akọ o, àwa Yorùbá ti bára wa láàrin. Northerners ò gba tiwa, àwọn Ìgbò náà ń takò wa. Ṣé rí kíní kan wà tí mo fẹ́ kí ó yé gbogbo, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ pera yín ní Yorùbá Nation agitators. Tẹ́ ẹ̀ tó sì ní sympathy fún wọn nílẹ̀ Ìgbò. Tẹ́ ẹ̀ sì rò pé ọmọ ìyá wa ni Ìgbò. Tẹ́ ẹ̀ sì rò pé kan náà làwa àti wọn. Tẹ́ ẹ̀ dẹ̀ sì ní sympathy fún Kanu, I mean Nnamdi Kanu. Ẹ wá gbọ́ fídíò tí mo fẹ́ ṣe. Kò sí bó ṣe lè jẹ́ o. Ọlọ́run tó jẹ́ kí èdè wa yàtọ̀ọ̀tọ̀ ó yé o. A kàn tanra wa ni pé Nigeria is one. Nigeria is never one. A kìí ṣe kan náà Nigeria. Èdè tẹ́mi sọ ìkan náà sọ ilẹ̀ Ìgbò. Èdè tó ń sọ ilẹ̀ Ìgbò kan náà sọ ní South South. Èdè tó ń sọ ní South South. Gbogbo àwa South mẹ́ta lẹ́rí yẹn o. South South, South East, South West. Èdè kan náà kọ́ láwa mẹ́tẹ̀ẹ̀ta ń sọ. Èdè kan náà kọ́ ni wọ́n ń sọ là ń sọ pẹ̀lú àwọn tó wà ní North. Ní North nìkan èdè wọn fẹ́ tó 40. Ọ̀tọ̀ ní Sábárúmọ̀, ọ̀tọ̀ ní Sàgbámà, ọ̀tọ̀ ní Nupe. Ọ̀tọ̀ lédè tí Nupe ń sọ. Ọ̀tọ̀ lédè táwọn pure Hausa, ọ̀tọ̀ lédè tó ń sọ. Ọ̀tọ̀ ní Fúfúdè tó ń sọ Sókótó táwọn Fúlàní ń sọ. Mo ti ka márùn-ún tí mo rántí inú ẹ̀. Ọ̀tọ̀ lédè Gwari, and they are all Northerners. Ọ̀tọ̀ lédè tó ní kálukú wọn sọ. Bẹ́ẹ̀ bá dé Kogi nìkan, Kogi state nìkan, èdè tí wọ́n sọ ń bẹ̀ tó 6 tí wọ́n dẹ̀ gbédè ara wọn. Èdè Yorùbá, èdè tá à ń sọ tó 20 ṣùgbọ́n gbogbo agbédè ara wa. Bí bá bọ́ ọmọ kálẹ̀ sọ̀rọ̀ sí tí bá sọ Yorùbá sí ó gbọ́. Bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí Kogi o. Tí bá sọ Yorùbá sọmọ Ìjẹ̀bú ó gbọ́. Bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí ní North o. So different countries ni wọ́n kó pọ̀ tán pé ní Nigeria. And that is why tó fi jẹ́ pé níjọba ṣe pariwo tó let there be love, let us be one, irọ́ ni. Torí wípé ẹ̀jẹ̀ ni, torí pé ìfẹ́ ìran kan téèyàn jẹ́ yẹn máa wà
tí pírẹsidẹ́ǹtì kan bá jẹ lẹ́nìí ìfẹ́ ẹ̀ràn ẹ̀ máa wà lórí ẹ̀mí ẹ̀ nígbà téèyàn oṣù Ọbásanjọ́ nìkan ló jẹ́ kó jẹ tí ò nífẹ̀ẹ́ Yorùbá torí pé ẹ má jẹ́ sọ̀rọ̀ débẹ̀ ó ti yé wa ohun tó fà Ọbásanjọ́ nífẹ̀ẹ́ Yíbò ju Yorùbá lọ ẹ̀kíní ẹ̀kejì Ọbásanjọ́ ló talẹ̀ Yorùbá ẹ̀yìn ẹ̀kọ́ ni mo fẹ́ lò bàbá mi ni ó bàbá mi kì í ṣe bàbá mi torí bàbá mi jùlọ ẹ̀gbọ́n ní dájú wá jẹ́ sí so bàbá mi ni àjọjọ́ mo olúṣòmí kan náà ni but tó wà ń bẹ̀ ó ti yẹ ògbó yín kò sẹ́ni máa jẹ tí ò ní jẹ́ pé ìran ẹ̀ ló máa nífẹ̀ẹ́ bá a ṣe ń bú Tinubu tó Yorùbá sì lágbàtẹ́jì tá ń jẹ lára ẹ̀ now nǹkan kan ṣẹlẹ̀ láìpẹ́ yìí ní l'Àbújá wọ́n ṣe kinní kan lórí ètò ààbò àti ìlera l'Àbújá tó yìn fọ́ọ̀fù kan pé gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá nílẹ̀ Ìgbò gbogbo South ṣá all Southern kings gbogbo náà wà ń bẹ̀ now wọ́n introduce Ọọ̀ni as permanent chairman of Southern kings Ọọ̀ni kò ṣẹ̀ṣẹ̀ jẹ́ ipò yẹn bọ́ nítorí tó ti ń ṣẹlẹ̀ ní ilé tiwa náà ẹ mọ̀ báwọn ìlú mìíràn wà gbogbo tọ́wọ́ adé ń ṣe fún Ọọ̀ni ẹ mọ̀ báwọn ìlú mìíràn wò wà gbogbo bá ṣe ń rí dínkù Ọọ̀ni gbogbo bá ṣe ń fi Ọọ̀ni wọlẹ̀ àwọn tribe mìíràn wò wà ọmọ Yíbò kan dìde Eze lòun náà ẹ ọba lòun náà ṣùgbọ́n yín náà ni Yíbò ni ó ní láti máa question chairmanship Ọọ̀ni tó bá jẹ́ yẹn nìkan ni mi ní sọ̀rọ̀ kò kàn mí n tó kàn mí tí mo gbé wá láàárọ̀ yìí ó ní ti Nnamdi Kanu àti Sunday Igboho tí màá yẹn kó papọ̀ wọ́n dẹ pápá lẹ̀ fún Igboho wọ́n dẹ pápẹ́ tó tóbi lẹ̀ fún Igboho ibi ló ti yẹ kó rí àwa Yorùbá kó rí wá pé gan-an afẹ́ akọ̀ káṣòdodo fúnra wa afẹ́ akọ̀ kọ́ tó dìbò 2027 wà láì wọ́n lè declare Yorùbá nation mo tún pé wà láì sí tó bá wù yẹn misquote mi wà láti yín nìyẹn before ìbò 2027 it is critically clear it is for sure wípé wọn ò lè declare Yorùbá nation before 2027 tó bá wá rí bẹ́ẹ̀ what becomes of Yorùbá in 2027 kátàkó tiwa dáadáa kí Yíbò gba ipò tọ́rọ àwọn Yíbò ń kóra wọn Johnson tàbí kí Fúlàní gba ipò gbọ́ Sunday Igboho tó dáná lẹ́lẹ́kejì o ẹ fẹ́ ẹ̀kọ́ kalẹ̀ because nǹkan tí bàbá yẹn wá ṣe l'Àbújá fi hàn mí pé páńpẹ́ wà táwọn ọmọ Yíbò ń dẹ́lẹ̀ fún Sunday Igboho gbogbo ẹ̀dẹ̀ lámọ̀ pé Fúlàní hate Igboho tí Yíbò bá ti wá lọ compromise against Igboho ṣẹ́rí pé Yorùbá nìkan ló bá rẹ̀ láàrin tí wọ́n bá lé Tinubu lélẹ̀ tí Yíbò tàbí Fúlàní bá bọ́ síbẹ̀ gbàgbé Haúsá àwùjọ lè bọ́ síbẹ̀ láíláí ìsídá Yíbò ọ̀ Fúlàní tí Yíbò tàbí Fúlàní bá wá bọ́ síbẹ̀ Ìgbòho dáràn ẹlẹ́ẹ̀kejì in tí bàbá ẹ wá ṣe l'Àbújá ti fi hàn pé bẹ́ẹ̀ ni tí mò ń sọ ìlú àṣírí meeting lẹ wá ṣe jẹ́jẹ́jẹ́ ẹ wá ṣe ceremony ẹ wá ṣe health clinic kan tó wá ṣe jẹ́jẹ́jẹ́ wọn ó wá kú kí gbogbo àwọn bá ti sọ̀rọ̀ Ọọ̀ni ti pè wọ́n ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan ẹ jẹ́ kí Nàìjíríà ní peace ẹ jẹ́ kí kinní kan wọ́n sọ̀rọ̀ Kánú ọ̀sọ̀rọ̀ Sunday Igboho rárá nínú ọ̀rọ̀ yẹn kò sí tó kàn Igboho kò sí tó kàn Kánú bọ̀ torí pé Igbo gọ́fúnà Igbo ọba tí wọ́n ní táwọn ọba wọn ní nǹkan nínú bàbá yẹn wá gbé jáde live l'Àbújá tí ó dẹ̀ sí tó fẹ́ ṣẹlẹ̀ sí just tips of the iceberg òun la rí yẹn o gbogbo èyí tẹ́ bá tí gbọ́ Bíbélì sọ pé Kírísítẹ́nì má ti wá ìsinmi
gbọ́ bíbélì rẹ ti wí wípé àárín ọ̀tá ló wà kó o máa ṣọ́ra, bíbélì ló sọ bẹ́ẹ̀. ẹ sọ fún Ìgbòho kó bá tí wá sí mi o, kó dẹ̀ ṣọ́ ara ẹ̀ gidi. Igboho is never friend, is never family with Kanu. He should sever any ties tó bá ní pẹ̀lú Nnamdi Kanu, otherwise wọ́n dẹ pápẹ́ lẹ̀ fún. Tí Igboho bá lọ wẹ pápẹ́ yẹn àyà lẹ́nu o, àwọn Yíbò bá ṣeré o, àwọn Yíbò nífẹ̀ẹ́ o. Kẹ́dẹ̀ bá mi sọ fún kí ló ń pè Kóìkì, àwọn ni wọ́n nífẹ̀ẹ́ Nnamdi Kanu, àwọn ni wọ́n ní sympathy fún Kanu. Tell Koiki to stop it henceforth. Ẹ fi Kanu sílẹ̀ jẹ́ kó carry cross yẹ. Yorùbá làwa, àwa Yorùbá. Even kí anybody wá kan mọ́ Yíbò, ẹ jẹ́ kó ní kálukú carry cross yẹ. À ń ṣe Yíbò o. Èmi ò tí ì rí ibi tí Yíbò ti ń solicit fún Ìgbòho rí o. They always against him. Bẹ́ẹ̀ àwa Yorùbá máa kọ kámẹ́rà ọmọ ìyá wa Sunday, àwa ọmọ ìyá wa Nnamdi Kanu. Kanu is never my ọmọ ìyá, and we should put an end, we should put stop to it immediately. Pápẹ́ tí wọ́n dẹ́lẹ̀ fún Ìgbòho, àwọn Yíbò dẹ pápẹ́ lẹ̀ fún o, inú wọn ò dùn bí wọ́n ṣe fi òun sílẹ̀ tí wọ́n incarcerate ọmọ ìyá wọn, inú wọn ò dùn o. We either take it or we leave it. Tí bò bá ń bá Yorùbá rẹ́rìn lọ́wọ́lọ́wọ́ ìwọ́n kàn bá wa rẹ́rìn ni, inú wọn ò dùn. Kódà bàbá yẹn àtàkì Ọọ̀ni débi wípé ó tún sọ fún Ọọ̀ni pé òun rí bó fẹ́ fi Ìgbòho jẹ oyè ńlá láìpẹ́ yìí. Bóyá ẹ̀yin ò tí gbọ́, Ìgbòho fẹ́ wọ́n máa fi Ìgbòho jẹ balógun àbí oyè, máa wá oyè yẹn jáde sìn, wọ́n fẹ́ fi Ìgbòho jẹ, ó máa jẹ́ olórí ológun lẹ̀ Oòduà, kì í ṣe lẹ̀ Yorùbá. Ọ̀wọ́ adé ti lóhun lè fìyàn jẹ orílẹ̀ Yorùbá, olórí ológun. Bóyá oyè yẹn á ti ẹ̀jẹ̀ kíjọba lè ṣíjú wò pé kó coordinate àwọn jagunjagun wálẹ̀ kóòtù òjíire kí wọ́n lè bá fèsì Fúlàní. Otherwise mi báyìí against kí Ìgbòho sọ pé òun joyè kankan sìn, àmọ́ tó bá jẹ́ ó ti dolórí ológun lẹ̀ Yorùbá. Then mo tún gbọ́ pé ṣé rí Ìgbòho wọ́n ní láti ṣọ́ra gan. Mo gbọ́ pé àwọn OPC kan náà ti lọ kí. Anybody free láti wá kí, anybody free láti wá sọ tẹnu ẹ̀ bá níbẹ̀. Mo dágẹ̀gàgá kan táwọn kan kóra wọn jọ tán lọ sọ́bẹ̀ wà láti wọn nìyẹn. Gbogbo tó bá wọn oníkálùkù kó lọ bẹ̀ kó lọ máa sọ lẹ́nu. Mo like Ìgbòho bẹ́ẹ̀ ni náà ni, torí pé nílé ọba anybody ló lè wà, ló lè sọ tó hùn. Àfẹ́rapọ̀ Ìgbòho is like ọba nísìn tí gbogbo èèyàn lọ kí ó dé láyọ̀ àtàlàfíà. Ìsìn náà ọmọ Yorùbá ṣẹ̀ṣẹ̀ rí pé ó ṣe nǹkan dáadáa fáwọn, àdúpẹ́. But ìgò kan kì í fọ́ nílé kó lẹ́ẹ̀mejì o. Kòtò tó jì sí lákọ̀ọ́kọ́ kó má tún jì sí. Ìgbòho should not have any sympathy at all with Nnamdi Kanu. Àádọ́tán ìtí bàbá yẹn ṣe l'Àbújá ti fi hàn wá pé Ìgbò àti Yorùbá ní anything ìjọba ara wa ṣe. Mi sọ south south ò fi bẹ́ẹ̀ bọ̀ ṣẹ́ ní south east Ìgbò yìí wọ́n ti sọ wá di rival. Wọ́n ti rí wa bí ẹni pé àjọ ń dìjà dùn kankan. Inú mi dẹ̀ dùn, mo gbà pé ìjọba ẹṣẹ́ rí oh God àwọn Yorùbá ṣẹ́ bí tó bá wù yín ẹni mo campaign fún Tinubu wà láti yín nìyẹn. Bó èmi kàn sọ fún wa ni pé ṣé ẹni tá a bá fọwọ́ ara wa gbé góòdì tọ́lọ́ gbélé wa lọ́wọ́ dànù. Tí padà bá dé àfìyàjẹ góòdì o, àfìyàjẹ wa o. Bẹ́ẹ̀ lómi bá gba ìjọba ní 2027 tí ó bá ṣe Tinubu, Yorùbá dáràn gan gidi tààrà. Then life Ìgbòho safe. Torí mo gbé sí tí ìjọba fún Ìgbò yẹn padà. Ìsìyẹn fi yé mi pé lódodo ni Tinubu dúró lẹ́yìn Ìgbòho. Kí lára Yorùbá fẹ́ o? A fẹ́ ni tó máa bá wa dúró tọmọ wa, tó máa gbìjà. À ń ké láti dọ́yà à ń pariwo àṣẹ Tinubu ń gbọ́. Àṣọ ń retí kẹ́nìkan síwájú kóhun lò lórí yẹn. And he right on that. Ìyẹn ò sọ̀rọ̀ tá a máa sọ tá ń bí. Bàbá wa Ládọjà Ọlọ́run ló sábàbí. Bàbá Aládọjà gba oríyìn yẹn, Ìgbòho wọn free yẹ.
níbi tó ti lọ ṣe program yìí oníkálukú ṣe goodwill nígbà tí ọba ilẹ̀ Yíbò yìí máa dìde ló bẹ̀rẹ̀ sí ní mú ọ̀rọ̀ Sunday Igboho mẹ́yìn àti Nnamdi Kanu ló yà wọ́n lẹ́nu ìjọba fi Igboho sílẹ̀ counterpart dẹ̀ ní Igboho pẹ̀lú Kanu ìkan náà jọ ni wọ́n nǹkan kan náà lọ́jọ́ ń jà fún nǹkan kan náà lọ́jọ́ ń ṣe ìjọba Igboho àti Kanu ò jọ ṣe nǹkan kan náà. I often said it. Igboho is never a terrorist. Kanu was a terrorist. Àbí kí n ṣe lóyún ní he's a terrorist. He's ní màálò because nǹkan mú lé lórí nìyẹn terrorism ni wọ́n fi kàn án. Wọ́n dẹ̀ mú evidence jáde, wọ́n mú proof jáde, wọ́n mú fact jáde. You don't know law láriwo tó ń pa instead go against the evidences tí wọ́n mú jáde against it. Instead go punch your evidences here. You don't know law ló ń pariwo tó fi convicted. You don't know law. You don't know law. Because the man that was the judge happens to be a Yoruba man. Hatred ti Igbo ní sí wa too much. Tẹ́ bá sọ pé mò ń ṣe tribalism sóbì yìí ti wá láti yín nìyẹn, but tí mò ń sọ lẹ́nìí ó máa jájó wa lójú lọ́la, God forbid. Tó fẹ́ pé lódodo ní 2027 next year náà lè declare Yoruba nation. What becomes of us by that 2027? The only saving grace tí Yorùbá ní tí Igboho náà dẹ̀ ní ó ní kí Yorùbá padà síbẹ̀ 2027. Ó ní kí ẹ̀ pé kó má jẹ́ Tinubu pọ̀ kó sá jẹ́ Yorùbá kó dẹ̀ jẹ́ blooded Yorùbá kó jẹ́ ìyá àti bàbá ẹ̀ jẹ́ Yorùbá pure kó padà síbẹ̀ kó lọ lópo Yorùbá yẹn tán. Beside that 2027 Yorùbá will go nowhere. Tí Fúlàní bá padà síbẹ̀ Yorùbá dáràn, tí Igbo bá padà síbẹ̀ even times 2 tiẹ̀ nìyẹn tiẹ̀, because we can see the hatred tí ọba yẹn fi sọ̀rọ̀ and it's just 1 out of 100. Wọ́n videos tàti rí tó ti fi hatred ní wọn against Yorùbá hàn. Ní tó máa ń yà mí lẹ́nu máa ń wá àwọn Yorùbá agitators mi, they will be telling Nnamdi Kanu pàápàá jùlọ Koiki has to put an end to it now. He has to stop it now. Nnamdi Kanu is never our family, it's never our relations. Go and watch the video tí bàbá yẹn ṣe. Bàbá yẹn jẹ́ kó yé wa pé counterpart nǹkan kan náà ọ̀daràn kan náà ní Nnamdi Kanu àti Igboho wọn ọ̀dẹ́ ń ṣe kan náà. Ààrí fídíò kankan mú jáde níbi tí Igboho ti instigate violence, níbi tí Igboho ti sọ pé ẹ lọ pa wọ́n bí ẹ lọ bọ́ọ̀lù bẹ̀yẹ. If we fail to believe that video, go and watch it. It is there on social media. Ẹ lọ burn police station down, make sure you kill that police officer, make sure you know how many people that lost their life. Monday sit at home, who instigated it? Gbogbo àwọn ESN kìíní kan, who instigated it? Ṣebí Nnamdi Kanu ló dá wọn lẹ̀. Ẹ dárúkọ ẹ fi ẹmú méjì jáde nínú violence organization tí Igboho tó dálẹ̀ nígbà tó ṣì ní freedom. Ẹnìkan ti ẹ̀kọ́ sínú social media pé which Igboho are you talking about? Igboho is just a content creator. N tó ṣe bẹ́ẹ̀ dẹ̀ ni kò pẹ́ ní yóò parọ́, ó wà lórí Facebook. Ó dẹ̀ dùn mí bá screenshot comment yẹn. Ó ní which Igboho are you talking about? Ọmọ Yíbò ni. Ó ní which Igboho are you comparing with Nnamdi Kanu? Nnamdi Kanu meant business, but Igboho is just a content creator. It's more or less gbogbo tí Igboho ṣe pátá violence free ní gbogbo nǹkan tó ṣe. Ṣẹ́ni lọ rally tí wọ́n gbé speaker dání, tí wọ́n gbé tape dání, tí wọ́n play, gbogbo wa náà kúkú rí. Gbogbo wa náà rí lẹ́yìn security tó tẹ̀lé tó ń gbé bọ̀ dání. Lè rí ẹgbẹ́ kankan tí Igboho dá sílẹ̀ tó jẹ́ pé wọ́n ń pàgbé èèyàn. Kódà Fúlàní tí wọ́n wọnú igbó lọ bá, they are sending them away, they were not killing them.
ní fídíò kankan so far. Ẹni tó bá dẹ̀ rí, I stand to be corrected. I am expecting that video. Please kindly post it in the comment of this video pé wo fídíò yìí ibi tí Igboho tó ti instigate violence rè àbí ibi tí Igboho ti ń pààyàn rè àbáwọn ọmọlẹ́yìn ẹ̀ tó ti ń pààyàn rè. Please send it to this comment and I will show you 50 tí Nnamdi Kanu ṣe. February 2023 mo post ibi tí Nnamdi Kanu tó ti ń fóònù ara wọn EndSARS. Nnamdi Kanu started it, he instigated it láti fi destroy Lagos State because wẹ́n pẹ́ lóòótọ́ la fẹ́ end the SARS then was around the whole Nigeria. The whole Nigeria ló yẹ kó ti ṣe violence yẹn. It was only Lagos State. Lagos State started it and it was the one that was bloody and brutal. Ọmọ Igbo dẹ̀ ní 90% àwọn tó pọ̀ jù bẹ́ẹ̀. Then to aggravate the case and to drive our point home, we saw the video where they were calling Nnamdi Kanu, giving him reports tóun náà tún fún wọn ní instruction. Those are the videos táwọn ìjọba kó jọ against the court of law. When he was given chance to defend himself, gbogbo àwọn ọmọ ẹ ló yẹ kó against, gbogbo wọn ló yẹ kó deny. He refused to deny them. You know no law ló ń pariwo. Kóòtù wo ni ìjọba Buhari ló gbé Igboho lọ jàre? Kóòtù wo ló convict Igboho? Kóòtù wo ló pronounce Igboho as criminal? No, none, nothing, nothing of such. Kò sí kóòtù kankan tó sọ pé criminal ni Igboho. Ẹ̀kẹta tí different ìjọba tó máa gbé Nnamdi Kanu lọ sí court, ẹ̀kẹta yẹn ni wọ́n tó convict Nnamdi Kanu. Kí Buhari tó débẹ̀ rárá tán ti kọ́ no ó dà pé time first ten of Buhari tán ti kọ́ gbé Nnamdi Kanu wọ́n grant ẹ̀ bail ó dẹ̀ jump bail ọdún omi excuse wa gbogbo orú àwọn nǹkan yẹn ló yẹ kó lọ fi defend ara ẹ̀ ní court, but instead of him to talk and deny those facts, you no know law ló ń pariwo. Dẹ̀ ní kóòtù kankan tíjọba Buhari torí ìjọba Buhari ló gbé Igboho ní kóòtù kankan tó gbé lọ tó convicted. Instead hatred ni Buhari fi wùwà ó ní kán lọ pa Igboho mọ́lé ni. Kí dẹ̀ ni Igboho ṣe? Igboho stop Fulani from killing us. Ntí Igboho ṣe ò yàtọ̀ sí táwọn Nigeria army ṣe presently tó ń fèsì Fulani. Kéèyàn wá ní kó lọ gbé àwọn Nigeria army wá pé wọ́n cause violence. Ṣé violence non cause? Igboho does not face individual Nigerians. He was facing the violence Fulanis. Igboho was trying to stop terrorists from terrorizing Nigerians. But in Nnamdi Kanu, he was instigating terrorism. According to the court of law, not me. Different ball games làwọn méjèèjì. They were different fighters. Ìgbà tí Igboho rí pé gbogbo wàhálà wa lórí kí Fúlàní lè fi wá lọ́rùn lẹ̀ ó ń já sásán ni. Igboho now turn it to okay, let Fulani leave our territory, let Yoruba go out of Nigeria. Let us go out of Nigeria. Adépin Biafra nìkan ni Nnamdi Kanu náà jókòó lé bí Igboho ṣe jókòó lé Yorùbá nation nìkan kó má wà violent kó náà kàn máa pariwo Igbo will go kó má di pé ẹni kan lọ máa pagbá pàwo. Dọ́là kún ilé àwọn ọmọ Nnamdi Kanu ló pọkọ ẹ wò má jẹ́ kí n sọ̀rọ̀ jù kò sí tó kàn mí pẹ̀lú Nnamdi Kanu. N tó kàn mí ni wípé I am trying to differentiate between Sunday Igboho's crime and Nnamdi Kanu's crime. The conclusion is that Sunday Igboho committed zero crime, of which Nigerian government was convinced that it is true. This man has no crime. When they dálẹ̀ we have checked your profile, we checked your archive, we did not see any reason we should arrest you.
We did not see any reason we should continue incarcerating you. We did not see any reason you should remain fugitive. We did not see any reason we should call you a criminal. We did not see any reason to take you to court. So thereby, you are hereby free. They freed him fully. Bí ká sọ pé court kọ́nà wo gbogbo òfin tí wọ́n fi gbé ẹ wà ní kankan tó jẹ̀bi, you are hereby discharged and acquitted. Kò yàtọ̀ sí yẹn pẹ̀lú Sunday Igboho. But Kanu, bíjọba bá tiẹ̀ kọ 20 crimes kó commit, it is natural kán gbèyàn lọ court kán kó oríṣiríṣi crimes kán dẹ̀ wá àwọn concocted evidences to back it up. It is now left for you as a defender láti defend gbogbo àwọn those crimes leveled against you, those allegations that were leveled against you. It is now left for you to puncture all those allegations and prove it to them that they are all liars, either via your lawyers or by yourself truly. Ẹlẹ́nu náà ó lè sọ̀rọ̀. But when he was given the chance láti defend rẹ̀, what he was fighting for that was even sitting of that court was illegal. He refused to say anything. All he was saying was that you don't know law, you don't know law. Judge tún sọ fún pé the implications of this case against you were just too serious, too high. I would rather give you chance. Go and discuss with your lawyer. Come back and defend yourself. Kí ló tún fẹ́? Yẹ́ torí pé yíbo lágídí. You know no law ni wá tí ẹ̀ ṣe lẹ́lẹ́yọ̀ ọ̀rọ̀ náà kó tó wá fàbọ̀ fàdí yẹn. Ṣì kàn defend tán fi kàn ẹ̀ náà. Rígbó jàre yẹn náà. Tó bá tẹ̀ máa bá wọn jà létà pé I just answer you people but you don't know law. Ìyẹn ọ̀tọ̀. You did it to the extent that on the day of judgment you were against the judge, you were in fact only the judge yẹn ó reduce it from something to nothing to the extent that yẹn bínú sọ pé kàn gbé jáde. I can give out the judgment without you, and the man was still lenient enough láti fún ní life jail, but because the penalty for those crimes death penalty. What else? Kí ni nǹkan tó kàn Igboho pẹ̀lú ẹ̀? When this thing, why this thing was going, Igboho was still in exile. Eze wá dìde ní occasion l'Abuja. You were now fermenting rubbish from your mouth. Wọ́n sọ pé ó yà wọ́n lẹ́nu Nnamdi Kanu pẹ̀lú Sunday Igboho, the same criminal ni wọ́n, the same crime náà jọ commit, the counterpart ni wọ́n, but ó yà wọ́n lẹ́nu pé lẹ́nìí wọ́n release Igboho, wọ́n release Nnamdi Kanu. Ìwọ sọ pé kí ìjọba ọ̀rọ̀ gọ́fìmẹ̀ntì kí wọ́n release Kanu wọ́n ṣe release Igboho. Tó bá tiẹ̀ láìkí ẹ̀ tó fẹ́ rí kán kú dá padà sí Kenya tàbí kán dá padà sí UK. Igboho is never counterpart with Nnamdi Kanu. Igboho's crime was different from that of Nnamdi Kanu. Don't even let me use crime, because Igboho wasn't a criminal. Igboho is never a criminal. Igboho will never be a criminal. Igboho's scope was critically clear, was totally spelled out. It was spelled out. Everybody saw it, what Igboho was fighting for. Kò sí ẹ̀ṣẹ̀ kínkínní báyìí tán lè fi mú Igboho. Kódà to the extent that it does not commit treasonable felony. Kò ní kíjọba má jẹ. Kò tó kàn sọ ni pé Yorùbá máa lọ, Yorùbá máa pín. That's not felony. That is what we call self-determination. It is written in the constitution of this country. It is allowed. Igboho is never a criminal. He wasn't a criminal and he will never be a criminal. Lórí tó ṣẹlẹ̀ o tán fi fẹ́ lọ destroy ilé Igboho, tán fi destroy ẹ̀ tán fi wá kiri o, Igboho ṣẹ̀. And that was why, instead of us to see where a court of law in Nigeria convicted Igboho, we only saw
a court of law in Nigeria that freed him, that even awarded him 20 billion naira to be paid by the government to him. Ẹmú kan jáde tí court of law ṣe bẹ́ẹ̀ fún Nnamdi Kanu tó jẹ́ pé kóòtù kan free ẹ̀ o ní Nàìjíríà tó free ẹ̀ o tó ní kan tún award owó fún tó dẹ̀ pàjọba aláṣẹ pé ẹ lọ freeze account ẹ̀. Igboho ní judgment yẹn pẹ̀lú mi Ọlájẹ́ngbésí was his lawyer. We all saw it. Ó ti lọ bí ọdún mẹ́ta sìn tíjọba Nàìjíríà ti ṣe contempt of court against Igboho tí kóòtù dájọ́ tí wọ́n dágbòho lóhùn láyé Buhari ọdún mẹ́ta kí mo sọ ṣé kéde kò ti lọ ọdún mẹ́ta tán ni Tinubu ti lọ ọdún mẹ́ta ó ti tó bí ọdún márùn-ún sí tán ti dájọ́ ẹ̀. We can't fi Igboho sílẹ̀. It's never a criminal that even for doing such acts to him ẹ lọ san 20 billion fún kẹ́dẹ̀ open gbogbo account ẹ̀. Nigerian government ayé Buhari wọn dáhùn. Africa Yorùbá kórìí wá pé now ẹ wá wo bí ọba yẹn bó ṣe rí dínkù Ọọ̀ni tiwa ní tó fà ni pé onígbà ló pe bẹ́ẹ̀ ní àkàrà tó fi ń kólẹ̀. Onígbà ló pe bẹ́ẹ̀ ní èkúfọ́ tó fi ń bá kólẹ̀. Àwa Yorùbá la rí dínkù Ọọ̀ni tó fi jẹ́ kọ́ ọmọ Yíbò máa bá wa rí dínkù ẹ̀. Àwọn làpọ̀ nílé. Àwọn méjì náà ni national chairperson of the associations of Obas in the whole Nigeria, Sultan of Sokoto àti Ọọ̀ni of Ife. The whole Nigeria. Then for the whole south, southwest, Ọọ̀ni ni wọ́n mú. For the whole north, Sultan of Sokoto, a man now came forward. He was now denying the chairmanship of Ọọ̀ni of Ife. Nítorí wípé ó ní hatred sí Yorùbá. Yorùbá kan wá dìde lọ́la, our brother Nnamdi Kanu ṣe brother ti tèmi. Pápẹ́ tí wọ́n dẹ́lẹ̀ fún Igboho kò ní ré o. Àfikún àwọn Yorùbá ká fúnra wa ní brain. I often said it, mo ti ń pariwo yẹn léraléra nísìnyí mo sọ. By 2027, any mistake tí Yorùbá bá ṣe pé kí Yorùbá má lè padà sípò presidency problem ni. Mi ìfẹ́ anybody tó bá ń kó wà bẹ́ẹ̀ kó ṣàjẹ́ Yorùbá. Kó ṣàjẹ́ Yorùbá. Kọ́ndẹ̀ ṣòfin kíjọba gbé kẹsẹ̀tì jáde kọ́n kẹsẹ̀tì re-release Sunday Igboho wípé Igboho is not a criminal. Now nígbà tí máa yẹn sọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí tí mo ti sọ̀rọ̀ látàárọ̀, nígbà tí máa yẹn sọ̀rọ̀ yẹn Sunday Dare tó jẹ́ special adviser sí Tinubu ká lè mọ̀ pé tinútinú níjọba Nàìjíríà fi Igboho sílẹ̀, ká lè mọ̀ pé lóòótọ́ níjọba Nàìjíríà fi Igboho sílẹ̀ nígbà tí wọ́n wo lé tí wọ́n wo ọ̀nà tí wọ́n wo gbogbo itú tó pa tán rí pé láéláé eléyìí ò ń ṣe criminal. Sunday Dare wá dá ọba yẹn lóhùn on behalf of government of Nigeria. Sunday Dare sọ pé mo sì máa play video ọba yẹn o, máa ní kí gbogbo àjọ owó tọ́ba yẹn sọ o, kẹ́yìn náà ẹ̀yin tí ẹ̀ ń pe Kánú lọ́mọ ìyá yín kẹ́ ẹ lè wò ó, kẹ́yìn náà lè mọ̀ ọdún pápẹ́ tí Yíbò ń dẹ́lẹ̀ fún Igboho tó bá jẹ́ pé Igboho ó mẹ́rìtì tó ń ṣẹlẹ̀ yẹn. Tó bá jẹ́ despite the fact watching this video tó wá fẹ́ gbọ́ anybody tó bá pe Kánú náà mọ̀ ìyá tòun èmi I will be denying it. Nnamdi Kanu is never ọmọ ìyá tèmi. Igboho nìkan ni mo mọ̀ ní Yorùbá tó lè jọ ọmọ ìyá mi. Èmi àti Yíbò ní ìkọ̀kan ìkọ́mọ̀. Lóòótọ́ la jọjọ́ ọmọ Nàìjíríà. Mo dẹ̀ nífẹ̀ẹ́ wọn nífẹ̀ẹ́ bá jọjọ́ ọmọ Nàìjíríà. Mi nífẹ̀ẹ́ wọn nífẹ̀ẹ́ wípé bóyá jọjọ́ ọmọ ìyá. No, we are the same Nigerians. I love all Nigerians. Law-abiding Nigerians. But situation whereby you hate my tribe, I will never love you. Igbo, their hatred for Yorubas is just too much. Just too much. Látọdún, in fact, ẹja máa bọ̀rọ̀ lọ.
Kanu's terrorism conviction different from Igboho's activism, Tinubu's aid. Shetibo. The write-up goes for that says the special advisor to President Bola Tinubu on public communications and orientation, Sunday Dare, on Tuesday dismissed claims that there is no difference between the leader of the indigenous peoples of Biafra, Nnamdi Kanu, currently serving a life sentence for terrorism charges, and Yoruba Nation activist Sunday Adeyemo, popularly known as Sunday Igboho. That in a statement released in Ibadan, the Oyo State capital, said there is no basis for comparison between the two and stressed the need to highlight their differences for public understanding. He contended that while Kanu recently convicted of terrorism by a federal high court in Abuja, engaged in insurrections and armed confrontation with Nigeria state, which he said resulted in the death of more than 700 people and caused economic paralysis in southeast states. Igboho's activism focused on defending southwest communities against criminal activities by rogue herders and advocating peaceful for a Yoruba nation. Advocating peacefully, capital letter, advocating peacefully for a Yoruba nation. I just said it now. That Sunday Igboho was advocating peacefully for Yoruba nation. He was asking for Yoruba nation. Yes, it is called self-determination, and it is in constitution of this country. It is allowed for you to ask for your country. It is called self-determination. But what is not allowed is for you to do that singular act in a violent way that will result to the death of 700 Nigerians. Tell me one activity of Sunday Igboho's Yoruba Nation determination that ever caused the death of a single soul in Nigeria. Just tell me one. Rally tó lọ ṣe lẹ́kọ̀ọ́ lọ́n the third, lẹ́yìn tí wọ́n gbé Igboho lọ́n the first. It was proved that Nigeria police ló yìnbọn pọ̀ ọmọ tí wọ́n pa síbẹ̀. Ẹnìkan ṣo ikú kan ṣo tí mo lè rìkọ́dù nìyẹn. Ọmọbìnrin tó ń ta mineral straight bullet ló lọ bá àwọn ọlọ́pàá dẹ̀ ló fàyà ẹ̀. Lóyá. But Kanu, they were mentioning to the total of 700 Nigerians, and his activities paralyzed economy in southeast. Till tomorrow, wọ́n rojú to ẹ̀ sit at home. Di ọ̀la yìí wọ́n rojú to ẹ̀. Sunday Dare ẹnìkú kékeré lè bí ṣe sọ fún wa. Ṣé gbogbo tó ń sọ yìí? Igbo ní bá wa sọ bẹ́ẹ̀ o, bí Igbo bá wà president o. Bí Fúlàní bá president wọn lọ́tọ̀ ẹ̀ ti pàtó fún wa táàrí. They were agitating peacefully for Yoruba nation. Kódà bí Fúlàní bá sọ pé àwọn ò ní bá wa, àwọn ò ní gbèjà wa kí Fúlàní yé pa wá mọ́. Ẹ kú jẹ́ ká Yorùbá máa bá tiwa lọ. Sunday Igboho kọ́ lẹ́ni àkọ́kọ́. Àwọn bàbá wa náà ti ṣe bẹ́ẹ̀, Awólọ́wọ̀ ṣe bẹ́ẹ̀. Wọ́n torí ẹ̀ sọ pé terrorist ni. Bọ́lá Ìgè ṣe bẹ́ẹ̀. Wọ́n torí ẹ̀ pé wọ́n terrorist. Àìmọye Yorùbá ló ṣe bẹ́ẹ̀. Igboho kọ́ lẹ́ni àkọ́kọ́. Kí ló dé tó máa dórí ti Igboho tẹ́ máa wá tàgẹ̀ as terrorist? Wanted. Tí Fúlàní kọ sórí pálí ẹ̀. Wanted. Because wọ́n wò pé he has constituted a threat sí Fúlàní hegemony. Nefarious act of Fulanis. Igboho has contributed to their continuation of enslaving Yorubas. Wọ́n rí pé wà tí kò wù í. Nígbà èèyàn ọgbọ̀n tí ó ràn. Tẹ́ṣe gbogbo ẹ̀ tí ó ràn.
táwọn Sẹ́ríkì wọ́n dẹ̀ pariwo pé Ìgbòho ń bà wá o, tí Fúlàní dẹ̀ ń gbọ́, ẹ lọ gbé Ìgbòho yẹn kẹ́ padà nù, ẹ̀ṣẹ̀ dànù ẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣẹ̀dá. wọ́n ṣe ń pariwo Ìgbòho bàbá yìí àárí kọ̀ọ̀kan tó pa nínú wọn. tó bá tiẹ̀ pa wọ́n, òfin Nàìjíríà gbà láyè, ẹni tó constitute threat sí continuation of living of Nigerians, àwọn ọ̀fẹ́ ká gbáyé mọ́. wọ́n bá parú ẹni bẹ́ẹ̀ ṣó léèwọ̀ ni, ẹni tó jiyàn gbé tó gba ransom, tó bá parú ẹni bẹ́ẹ̀ ṣó léèwọ̀ ni. but individual Nigerians tí ò mọwọ́ mẹsẹ̀ tó ń tajà ẹ̀jẹ̀jẹ́, àárín kankan o tá a lè nawọ́ sí pé Ìgbòho pa wọ́n o. Ìgbòho kò pàṣẹ síta tó mọ́ o ní Sunday Dare sọ wípé Igboho's activism focused on defending Southwest communities against criminal activities by rogue others. Àwọn tó láàlè gbáyé ní Ìgbòho face. And furthermore, he was advocating peacefully for a Yoruba nation. Ogún òpapọ̀ mọ́yàwó ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n o. Ẹni bá ṣòkú máa sunkún ni o, ẹni tó ṣèyàwó máa ń rẹ́rìn ni. Ẹni táwọn èèyàn bá torí ẹ̀ péjọ nínú òkú tóun ti wà nínú sàárè tàbí kán ṣẹ̀fẹ̀ gbé sínú sàárè pẹ̀lú ìbànújẹ́. Ẹni táwọn èèyàn bá torí ẹ̀ péjọ ọjọ́ ìgbéyàwó, inú ìdùnnú làtọkọ àtìyàwó máa wà o. Òkú òpapọ̀ mọ́yàwó, ìbànújẹ́ òpapọ̀ mọ́dùnnú. Now, furthermore, the Punch report that Igboho on Friday, February 13, 2026, urged Kanu to gbèjà God. Ẹni táwa nífẹ̀ẹ́ tí wọ́n tún wá tó sọ́ra wọn dọ̀tá wa, Igboho tiẹ̀ tó ń sọ, ó tún bá sọ̀rọ̀, ó tún sọ fún, ó tún kí, ó tún yìn. Láì mọ̀ pé aburú làwọn èèyàn ń plan fóun. Igboho gbogbo ọ̀tá tó ní Ọlọ́run á máa gbé ẹlẹ́kẹ̀ wọn, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. On Friday, February 13, 2026, urged Kanu. The Punch report that Igboho on Friday, February 13, 2026, urged Kanu to prioritize diplomatic engagement ó tún kọ́ ní tó máa ṣe with the federal government to resolve his case. Àwọn tó jẹ́ diplomatic lọ máa bá wọn pè wọ́n, káwọn kí lọ́ọ̀yà pè wọ́n kó máa bá wọn sọ́kún lọ bá gọ́ọ̀mẹ́ntì. Ó tún nífẹ̀ẹ́, ó tún oh God. In a statement released by his counsel, Pelumi Olajengbesi, Igboho commended Kanu for officially cancelling the Monday sit-at-home order that had affected the Southeast for 5 years. Sit-at-home. Ẹ̀bọ̀yẹ tán pa kan tó enforce sit-at-home. Ó wà àwọn ìyá tán bá lọ́jà pé tí mò ń jẹ́rìí níjọ́ Monday ọjọ́ Ajé kẹ́ni kí n fi jókòó lé. Àwọn ìyá fagídí lọ́jà wọ́n máa pa wọ́n sọ́run. Tá à fojú ara wa rí kí ṣe pọ́n sọ ó wà lórí social media. For 5 years, describing it as a necessary step towards restoring stability in the region. Igboho to God. However, Dare said in a statement on Tuesday that Nnamdi Kanu's IPOB movement involved elements widely associated with insurrections and direct confrontation against Nigerian state. This included enforcement of sit-at-home orders, often through threat and violence. I just said it now. Resulting in numerous deaths. Reports cite over 700 fatalities linked to enforcement clashes and devious killings. Other inimical activities include attacks on security forces, destructions of public infrastructures, and formations of armed groups like ESN. Kanu's rhetoric and actions escalated to cause that many viewed as inciting violence against the state and even against his own people in the Southeast who divide others.
leader of the indigenous peoples of Biafra in Abdikanu photo. The statement further reads, in contrast, Sunday Igboho's activism centered on defending Yoruba communities, primarily against alleged killings, kidnappings, and farm destructions by suspected others. He focused on self-defense, warding off criminal elements from Yoruba land. Igboho also deployed peaceful agitations. Lẹ́ẹ̀kan sí, Igboho also deployed peaceful agitations for Yoruba self-determination to Oduduwa nation without establishing a militia to fight the Nigerian military, without ordering attacks on police or soldiers, and without imposing paralyzing enforcement measuring like sit-at-home orders that harm civilians or the economy in this region. The lines is clear. One crossed into armed rebellion and violent enforcement that affected and sometimes harmed his own ethnic group, while the other remained largely defense and localized against perceived external threats without same level of state-targeted insurgents. Public discourse should stop equating the two. The context, method, and consequence are fundamentally different. Ṣé ti gbọ́ báyìí? Sunday Dare ló wá yànnàná méjèèjì wípé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ìgbéyàwó yàtọ̀ sí òṣòkù ṣíṣe. Ìkan wà ìbànújẹ́ ni, ìkejì wà ìdùnnú ni. Sunday Igboho àti Kanu ń tọ́jọ gbé lọ́wọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ o. Kanu títí ẹ̀ ó ní àwọn sójà tó dálẹ̀ ESN náà ń pè wọ́n. Ó tọ́sẹ̀ ṣe ni pé kí wọ́n pààyàn, kí wọ́n pa sójà, àìmọye tí wọ́n ti padà nù. Wọ́n dẹ̀ tún pàṣẹ sí tàtó débi wípé àwọn ará ọjà ò lè lọ́jà jọ Monday, ẹni bá lọ wọ́n padà nù ni. Ó ní gbogbo ìwà Nnamdi Kanu yàtọ̀ fún Fúlàní tó yẹ kó fèsì, ó tún fèsì àwọn èèyàn ẹ̀ pàápàá tó ń pawó dànù. Ó ní bẹ́ẹ̀ náà ni Nnamdi Kanu dojú ìjà kọ Nàìjíríà fúnra rẹ̀ tó sì ń pa ológun Nàìjíríà, bó ti pa sójà ló ṣe pọ̀ ọlọ́pàá. Àmọ́ Sunday Igboho ohun tó ń gbé dání ni pé báwo ni ìran òun ṣe fẹ́ free lọ́wọ́ Fúlàní apanirun. Fúlàní nìkan ni Igboho bá dì. Fúlàní náà dẹ̀ máa jẹ́ Fúlàní apanirun. Sunday Dare sọ pé nítawọn méjì gbé dání ọ̀tọ̀ọ̀tọ̀ ni àdẹ̀rí ẹ̀sùn ẹyọ kan báyìí tá a lè fi kàn Igboho wípé ó jọmọ́ terrorism. Ó ní ẹ má fòkù gbéyàwó. Sunday Dare ní ọ̀nà ẹ̀ tó dẹ̀ jẹ́ alábàádámọ̀ràn ìjọba àpapọ̀ nílẹ̀ Nàìjíríà. Aláǹfààní yìí o nítorí kó jẹ́ Yorùbá ló wà bẹ́ẹ̀ ni o lèmi ṣe ń ké tantan o tó bá jẹ́ kó ṣúọ̀ wípé 2027 wọn lè declare Yorùbá nation. Inú ìyà ni Yorùbá máa wà 2027 tí ìran míì bá gba ìjọba o yàtọ̀ fún kí Yorùbá máa ṣe lọ kí Yorùbá yẹn dẹ̀ fẹ́ kú òun bẹ́ẹ̀. Ó ti yé wa ọwọ́ tí mo pa yẹn. Àìjẹ́bẹ́ we are going back to the drawing board, we are going back to square one. Èmi ò tara sọ̀rọ̀ yìí nítorí ara mi. Mi tara sọ̀rọ̀ nítorí ìfẹ́ tí mo ní sí Igboho. Mo tara sọ̀rọ̀ nítorí ìran yìí pípé kọ́lọ́ má jẹ́ ká fi ẹnu wa ìbá nǹkan jẹ́ ká má fi ìfẹ́ inú àti hatred ta ní sí Tinubu ká má fi ba nǹkan jẹ́ nílẹ̀ Yorùbá. Ó ti débẹ̀ náà. Ṣé ṣùgbọ́n mọ̀ kó sọ́jú màlẹ́kà tá àti ìmọ̀ lọ́nà gbogbo tí Tinubu lè ṣe ló ń ṣe táàrí. Ṣé kò dájú ká tó agitate fẹ́ lómi tó máa wá sọ pókè ẹ̀yìn Yorùbá kò tí ẹ̀kọ́ ní dáa fún ní wọ́n ráúráúrá yìí. Sáúsà túgbà tó wà bẹ̀ bá ṣe sọ pé wọ́n dáa tó wọ́n fún Yorùbá ní nǹkankan yóò bóòrì ẹni tí wọ́n tẹ́ láwọn rí wa o. Bókànràn yẹn wọ́n wá bá Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n gbówó fún kó destroy ilẹ̀ Yorùbá ni o káwọn lè wọlé.
yóò bá wá padà débẹ̀ ẹni ń wò jẹ́ mi ò fẹ́ mọ̀ kó sá ti gédè yìí tó máa ṣòótọ́ fún wa wàláì mo tó pé wàláì mo tó pé wàláì sísẹ́ àǹfààní tí Ìgbòho jẹ torí pé Yorùbá wà ń bẹ̀ ni kò sí bí Ládọjà ṣe lè mọ̀ ń pa òṣèlú tó kò lè kú gidi lọ bá Yíbò bẹ́ẹ̀ kán fi Ìgbòho sílẹ̀ o kò lè kú gidi lọ bá Fúlàní bẹ́ẹ̀ kán fi Ìgbòho sílẹ̀ o torí táwọn èèyàn bá máa kọ Tinubu ẹ̀ náà Tinubu mi ni ẹ fílẹ̀ àléṣù tèmi mọ̀ ó sàn ju màláíkà tí mi mọ̀ lọ́wọ́ ní tèmi mọ̀ nìyẹn ẹ̀sájò wà ń bẹ̀ káwà máa gba ń ta níìdì tó bá dẹ̀ tásìkò tó lọ káwà fínà mọ́ ọmọ pé bàbá kó tó lọ sí àfikò ṣe ń tà fẹ́ ìpè fún wa fẹ́ afẹ́ pè ní fẹ́ àmọ́ lọ́wọ́lọ́wọ́ ní yàdóyàdó yìí bẹ́ẹ̀ bá ní hatred wa ọlọ́mọdé ò bá ti wá jẹ́lẹ̀ Yorùbá o ọlọ́mọdé ká fi hatred wa kó bára wa o tí mo ń sọ nìyẹn o àwọn nǹkan tí mo fẹ́ sọ nìyẹn o now máa fi wálẹ̀ pẹ̀lú kábàkàbà tí bàbá Yíbò yẹn sọ bọ́n ṣe àtáàkì Ìgbòho nú ẹ̀ bọ́n ṣe àtáàkì Tinubu káà náà fi ti wà bọ́ bọ́n dẹ̀ ṣe àtáàkì Ọọ̀ni ẹ wájú ẹ̀yàn ọba lẹ̀ Yorùbá ẹ jẹ́ ká fàgbàfẹ́ ní tágbà yẹ àwọn other tribe ń wò wá bá ṣe rí dúkù àwọn báwọn ọba wá ṣe rí dúkù ara wọn ìwà láwọn other tribe ń wò wá wọ́n wò wá pé bá dẹ̀ ṣe pé gbá yín náà ṣe máa bá yín pé Ọọ̀ni gbogbo wa la mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ yìí he is the current co-chairperson of National Association of Obas and Traditional Rulers bẹ́ẹ̀ ọ̀kan bá wá délé ní tó ló fẹ́ rí dínkù ẹ̀ ó nu Ọlọ́run o ẹ jẹ́ ká ṣọ́ra o káwa Yorùbá má ta ìran wa ìsíta o ẹ wo Yíbò kan ṣe dúró tira wọn kí ló ń ṣàwa Yorùbá gbogbo ẹ̀ tẹ́ ń ṣépè fún Tinubu ẹ jẹ́ á stop ẹ̀ ẹ̀yin tá ń ṣàdúrà kó kú lọ́la ẹ jẹ́ á stop ẹ̀ wàláì ìdá ń bá àkọjẹ ìdá ọmọ pé ilé ara òun lòun bàjẹ́ ló máa jẹ́ o Ọlọ́run ò ní jájọ sunkún o ànìjọsùn bá máa jọ rẹ́rìn ẹwò gbàtán rí nísìgbò ẹwò dùnú tó bá ní kálùkù wa ẹlòmí òrórun sùn látijọ́ ìjọ yẹn bí ipò lóògùn oorun ni ó sùn dáadáa tí inú ẹ̀ dùn advantage pé jẹ́ Yorùbá ló wà bẹ́ẹ̀ ni o ní tí mo fẹ́ sọ nìyẹn o ẹ̀yin tẹ́ ní ìdí dictionary lágbára Ọlọ́run a máa lọ gbé wá mi ní sọjù bí mi fẹ́ sọjọ́ tí mo lọ bẹ́ta máa lọ gbé wá láìpẹ́ yìí ẹ máa rí gbà ẹni nìyẹn lẹ́ẹ̀kejì bàbá wa Dr. Mayegun yàtọ̀ fún spiritual kìíní àwọn náà tún wo nǹkan mí o wàlẹ́ ọ̀yà mi lẹ́nu gbà tí mo rí jígun wọn tán sẹ́ndẹ̀ sí mi láre so àwọn àìsàn míì tó wà tẹ́ tó ń wò wọ́n ní dáadáa ọ̀dà ẹ pe nọ́mbà wọn tó bá ní any problem tó ní nǹkan àìsàn tó lárùn míì àrùn kan àrùn kejì ẹ pe nọ́mbà wọn wọ́n bá yín wọ́n ẹjọ́ sọ Ọlọ́run dẹ̀ máa lò wọ́n sábàbí wọ́n ṣe máa tẹ́kí ayé ọlọ́mọ ṣàṣà lọ́wọ́ then Ramadan program wa lágbára Ọlọ́run ọ̀sẹ̀ tó ń bọ̀ la máa bẹ̀rẹ̀ a fẹ́ put everything into place dẹ́mọ̀ pé Nàìjíríà ti yàtọ̀ a máa fi sí ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run ọ̀hún la máa bẹ̀rẹ̀ lágbára Ọlọ́run bá mọ̀sọ́ òun náà ṣì ń pín ráìsì ọmọ mi ó ṣì ń ta ráìsì táwọn kọ̀ọ̀kan màá ní kàn ṣe jíngùẹ̀s complete jíngùẹ̀s sí ẹni bá ní interest kẹ̀pẹ́ nọ́mbà ẹ̀ lẹ́yìn yẹn àwa wo fídíò tí bàbá yẹn sọ oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀tẹ̀ bá gbogbo ìmọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ láyọ̀. èèyàn mi ẹ káàárọ̀ ẹ káàsán ẹ kálẹ́ níbikíbi tẹ́ bá ti ń gbọ́ wa èmi ni ọmọ yín Mariam Aláwìyé Nurudeen ọmọ bàbá gàdí mọ̀ bẹ́ẹ̀ ṣe mọ̀ food package òun ni ìta ti mú wá fún eléyìí tó jẹ́ pé ẹ lè fi oúnjẹ sínú àwọn àpò kéékèèké àbáwọn àpò báyìí tẹ́lẹ̀ ha nígbà Ramadan àbí ẹ ní ìnáwó kọ̀ọ̀kan tó ń bọ̀ tẹ̀ ń wá souvenir tẹ̀lé fún àwọn èèyàn kò sí nǹkan tí ẹ lè fi eléyìí ṣe ẹ lè pín nígbà Ramadan lecture yín àbí kẹ́ fún àwọn aláìní nínú oṣù Ramadan tó ń bọ̀ yìí àti wá pín àwọn nǹkan yìí sí ọ̀nà oríṣiríṣi àpò kéékèèké 1 kg ní títí dórí 5 kg fún ẹ̀wà gàrí àbí ìrẹsì tẹ́ bá fẹ́ ṣe ẹ kàn sí wa lórí nọ́mbà tó ń hàn lórí amóhùnmáwòrán gbogbo information tẹ́ need láti make a decision yín ó ti wà lórí fídíò yìí
ẹ kàn sí wa lórí WhatsApp àbí kẹ́ kílìkì website address wa fún gbogbo information tẹ́ need láti make decision. Ẹ ṣeun gan-an. Ramadan Kareem. The President of the Federal Republic of Nigeria, President Bola Ahmed Tinubu, GCFR, the Secretary to the Government of the Federation, distinguished Senator George Akume, Your Royal Highnesses, Your Royal Majesties, I want to end the protocol here. Your Excellency, we have come to Abuja today, and we've seen the crowd. The only thing I can remember is when President Jonathan was president of Nigeria, he called the 2014 National Conference, and the hall used to be full like this. But this one is fuller. There are more people. So you have scored a first. by bringing the largest crowd to this place. We've been committed to the health of our people. But having come now to Abuja and listened to Professor Mohammed Pate and his team, we are now more committed. So the traditional rulers of Nigeria will now go home and work harder than before. But I must tell you, Mr. President, that personally, I don't feel very happy because you were not here in the morning. There were several speeches. We listened carefully. I listened to the opening address by His Imperial Majesty, the Oni of Ife. And he was gingering all of us to work as a family, to work as a team, to see Nigeria as one. And then I felt maybe this is good. But when you look at it, this same Imperial Majesty is arranging to confer a very high honor on Sunday Igboho, who in my own part of Nigeria in the southeast, we see him as a counterpart of Nnamdi Kanu. And my brother,
fellow royal father, the Imperial Majesty, does not seem to understand the pain in my heart when Nnamdi Kanu is in Sokoto. So, sir, the ball stops on your court. Bring this man out. If we don't want him in Nigeria, return him to Kenya or London, where they took him from. You see, some of us here are being asked to go and work, but the young people in the Southeast are so agitated, they can even beat us. They see us as sellout. We come to Abuja, they may think we come to collect money. And then we keep quiet. So, sir, please do something about this. Do something about this. We cannot make progress in this country if we don't tell ourselves the home truth. There's no way. There's no way. Now, again, they were talking about Southern Traditional Rulers Committee on Health. And the eminent professor Patel was saying that this will become an annual event, what we are doing today, if I heard him correctly. The truth of the matter is that there is nothing like Southern Traditional Rulers Council. If you come here at party and you give money to people on that basis, it's not correct. The South is not the North. We have our system. We need unity in diversity. So that people, so if you want to deal with us in the Southeast. If you have resources for us, give it to us. Don't give it to people who come and say, we are Southern Traditional Rulers Council. Democracy is a representative government. And anybody who goes to present himself without his people is not democratic. So get it. We think that we will do our best. Mr. President, we are going to support this health. Do all we can. Agede